ọ̀tọ̀ ní ẹwà ara, ọ̀tọ̀ ní ìwà. Bẹ́ẹ̀ ẹwà ni ó tún yàtọ̀ sí ara rẹ̀. Bí èèyàn bá rẹwà dídára bí egun tí ò níwà rere òbúrẹ́wà ni. Àmọ́ bí èèyàn lẹ́wà tó pọ̀ tó níwà rere arẹwà ni. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere lòòṣà tí ń ṣàtọ́kùn ọ̀rọ̀, àìní rẹ̀ ní ṣàtọ́nà fábùkù. Mo fi arántí Sámúẹ́lì tí gbogbo wa fi ń kọrin lónìí wípé ṣe mí lọ́mọ rere bí Sámúẹ́lì, ọmọ tó dára tó ní tẹríba, ọmọ tí kì í bá bàbá ẹ̀ jiyàn, bí kò ṣe mí o Olúwa. Ìwà rere ọwọ́ Sámúẹ́lì ló fi dẹni tí oníkálukú fi ń tọrọ lónìí o, tá a fi ń sọ fáwọn ọmọ wa wípé ìwọ náà dàbí Sámúẹ́lì oníwà rere. Ìwà rere ọwọ́ Sámúẹ́lì ló fi rí ojú rere ní Olúwa. Ẹ tún rántí Jòsáyà àbẹ́ẹ̀rẹ̀ tí ọmọdé ní lóòótọ́ nígbà tí ó borí ìtẹ́ bàbá rẹ̀, àmọ́ gbà ó lórí ìtẹ́ pẹ̀lú ìwà rere ó dẹni iyì tí àwọn èèyàn ńlá, àwọn ẹni tó jù lọ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pọ́nlé, ó dọba pàtàkì níwájú Olódùmarè. Ẹ̀yin èèyàn mi, bí èèyàn bá níwà tó lẹ́wà ó dára, àmọ́ bó o bá lẹ́wà tó ò níwà òbúrẹ́wà nìyẹn o, kò rí pé nítorí àti dépò gíga ọwọ́ Olódùmarè ló wà lóòótọ́, àmọ́ àti pẹ́ níbẹ̀ ìwà rere ni. Tá a bá kúrò nípò ọ̀hún, kí làwọn èèyàn kan sọ nípa wa? Ìwà tá a bá wù ní wọ́n mọ̀ sọ nígbà tá a bá lọ tán, ẹ dákun ẹja mọ̀ ìwà rere, nítorí ìwà rere lòòṣà tí ń ṣàtọ́kùn fọ́rọ̀. Orúkọ mi ò yí padà, amúkí ọmọ bàbá àdúgbò oníkùnrin olùkọ́ èdè Yorùbá Ayákọ́láwọlé. Ó tún lọ́sẹ̀ púpọ̀ tí Olódùmarè lọ́kàn tó